àṣeyẹ tún ṣe mi ò gbọ́ àṣeyẹ tún ṣe kílẹ̀ wí àṣeyẹ tún ṣe ọmọọba bó o ti ṣe yí tán kó tún ṣe mí sí àṣeyẹ tún ṣe ọ̀wẹ́ adé àṣeyẹ tún ṣe ọmọọba àṣeyẹ tún ṣe bó o ti ṣe yí tán kó tún ṣe mí sí àṣeyẹ tún ṣe. wọ́n pé orí mọ̀nàmọ́ná àsùnwọ̀n láàdé o wọ́n ná orí òjò làwọn àsùnwọ̀n lọ́ọ̀bà ni ẹ wo orí adé bó ti sunwọ̀n tó bọ́jọ́ gbogbo òmu ọmọọba Adéọ̀kẹ́ o ọmọ Dùnsànyà tí ń ṣọjọ́ òbí ní mo wá kí Zainabu Ọládàsímì tí ń ṣọjọ́ òbí ní gbéra nílẹ̀ odi ìdè òjìrè bí o torí olúgbọ́n wọn jíire jù bá òun lọ bá ní wọ́n fi jẹ àrẹ̀zà òjíire jù bá òun lọ ṣe gọ́bà ni wọ́n fi jẹ Zainabu Ọládàsímì bó o bá ti jíire àbùṣebùṣe ni torí Àmúdàlá ló ní kí n pè é bí ológun ẹ̀rọ ẹwà ní kí n pè é bí ọlọ́gbọ́n ìwòvà ó gbà ṣe ìṣàmọ́dún àṣe ìṣàmọ́dún lọ́lọ́run bá ní ó pẹ́ kó o gbọ́ bí olúgbogbo ti ń gbọ́ Àbíkẹ́ Adé ní kó o gbọ́ bí olúgbogbo ti rí gbò ẹwà ní kó o ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé Àmúdàlá ló ní ìwà mọ́ọ̀kì ọ̀ ní gbèjègbè èjì ó ní mọ́ọ̀kì ọ̀ ní mẹ́jọ mẹ́jọ ó ní mọ́ọ̀kì ọ̀ lórí adé ni ó ní kí n forí adé kí ọ kí n forí adé kí yọ Zainabu àṣe ìṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ sí ọdún dùnú ọdún rẹ ni torí bọ́dún bá ti dé ọlọ́dún ní mọ́ọ́mọ́dún ẹ̀ lọ́dún Ọládàsímì ó ti ṣe tọdún ọdún èyí tán nínú owó nínú ọlá àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ló ti mọ́mọ́ ṣe ẹ̀mí iná lọ́wọ́n bá ní. Happy birthday to you o ọmọọba Adéọ̀kẹ́ tí ń ṣọjọ́ òbí lónìí ni mò ń pè ń. Happy birthday to you o Zainabu Ọládàsímì ọmọ Dùnsànyà tí ń ṣọjọ́ òbí lónìí kó o gbọ́ bí olúgbogbo ti ń gbó kó o gbọ́ bí olúgbogbo ti rí gbò kó o wá fọwọ́ pawó kó o fèrègì ìjòbí lọ́lọ́run ọba ìwọ ní báwọn náà jà wéréwéré ó mọ̀mọ́ ní báwọn náà jà wàràwàrà lọ́lẹ́lẹ́dùmarè ẹwà ló ní kí n mọ̀ kí o bí ológun ẹrú Àmúdàlá ló ní mọ̀ kí o bí ọlọ́gbọ́n ìwọ̀fà Àbíkẹ́ Adé ló ní wá bá ń ké ní bí ẹni mi wá bá ń kéèyàn bí ènìyàn wá bá ń kó lórí ọmọ tí ń ṣọjọ́ òbí lónìí. Zainabu jámọ̀ relé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan Ọládàsímì ṣé kí n mọ̀ bá ọrẹ́lé àwọn bàbá rẹ nítorí ẹwà tó mi ní kí n mọ̀ ṣe aláìdélé àwọn bàbá tó bí ọ gangan ni. Àmúdàlá ní kí n súré tètè kí n mọ̀ rèlú Àzálù Ọ̀tá o ọmọ Àzálù Ọ̀tá tí ń ṣọjọ́ òbí ní wá mọ́ gbórí kí àwọn bàbá rẹ. ọmọ Àzálù Ọ̀tá o àrẹ̀wò òdò ní Ìlọrin ni wọ́n kílé bàbá tó bí ọlọ́mọ gangan ọmọ onítolú àjò tó jó nífẹ̀ẹ́ gbàrẹ̀ owó ó fèjì tọrọ lọ́nà ọmọ azẹ́yìn orò ọmọ azẹ́yìn orò ọmọ azẹ́ tí mú mi kíkan ọmọ àgbèrò kógun máa jàlú ọmọ àzòkè èdè owó àfàgbàlà àdè owó bojò ni wọ́n kílé àwọn bàbá tó bí gangan lọ́mọ ọmọ àjálù wà ńlá ọmọ onígbó owó àjà náà ọmọ onígbó owó àjà tọrọ ọmọ onígbẹ̀sà màlẹ́ o ọmọ abẹ́gún jẹ́bọ má bàárọ̀ ọ̀hún ọmọ abakàlà sọ̀rọ̀ má bàárọ̀ gbàlẹ̀ ni wọ́n kílé àwọn bàbá ẹ̀yìn gangan ọmọ bá ò wígún a ò gbọ́dọ̀ ìṣẹ́bọ bá ò rà kàlàmà a ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bá a bá wá rí wọlé ìwọ́de tá a rí wọlé ìwọ́de a gbọ́dọ̀ ṣèwọ́pá nílé bàbá tó bí ọlọ́mọ gangan ọmọ Àzálù Ọ̀tá ọmọ arẹ́wò òdùn nílọ́run ni wọ́n kílé bàbá ẹ̀yìn gangan ọmọ onítolú àjò tó jó nífẹ̀ẹ́ ìgbàre owó tó fèjì tọrọ lọ́nà ọmọ arẹ́wò òdùn nílọ́run ni wọ́n kílé bàbá rẹ̀ àṣeyíṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùnú ọdún ire ni torí bọ́dún bá ti dé o ọlọ́dún àzìmọ́ ọmọdún wọn lọ́dún ìgbà lè rẹ̀ ilé ní àwo lè rẹ̀ ilé ní Zainabu Ọládàsímì tí ń ṣọjọ́ òbí ní kó gbó bí olúgbogbo ti ń gbó kó wá gbó bí olúgbogbo ti gbó kó fọwọ́ pawó kó fèrègì ìjòbí. Happy birthday to you o kórìíjà o
ṣàmọ́dún